lórí ọmọ Èdùmàrè yálù ní ọjà wọn mọ. Alájà Kúdírà ní káàbì Àdùnní ní káàbì bọ́jọ́ mọ́ bá dùn mọ́ nílẹ̀ ẹnu. Alájà Kúdírà ní káàbì. Àárí ọlá ìyá ni wúrà bàbá ní dígí ẹni lọ́jọ́ tí màmá bèbí sùn lọ́kàn ọjà rẹ̀ nítorí ọmọ. Alájà Kúdírátù Ayọ̀ Ọdẹlé aya kò fowó radé ọmọ bàbá tísà. Ẹ kú ọdún òní ẹ̀sìnkú àṣeyọ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún mọ́dún bá ti ṣe pérégún àmáwọ̀ tuntun wáyé. Ẹ sọdún eléyìí ẹ ọ̀sẹ̀ bí lágbọ́ ọlọ́run ọba nínú owó nínú ọ̀la. Ilé mi gígùn àtàlábíà alàgbà ìdí wádùn jẹ́ ọlọ́run ọba mi ò ní jẹ́ ọ̀tán. Ayé òde jalè kápẹ́ èyí ni ọ̀nà gbogbo tẹ́ ń gbà lówó ọlọ́run ọba mi ò ní jí ó di. Gbogbo ọmọ tẹ́ bí ò ní kú ẹ̀yin náà sì ní bọ́sọ̀nù lọ́dà ọmọ ẹ̀yìn. Ọdọọdún sápò orúwé ọdọọdún mọ́rì owéwò ọdún ọdọọdún láàrí orógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ wòmí lórí àtẹ. Ọmọ yá Adékẹ́mi rọ̀ bí yá ọmọ kò fowó rajà àyà omi tó gùn lónìí máàkì níbi ológun ẹrú. Ó ní máàkì níbi ọlọ́gbọ̀n àwọ̀fà. Wọ́n ní kí n súré tètè tẹ́tẹ́ kí n bá yín lọlé bàbá ẹ̀yìn. Nílé Ògìdì o ọmọ Olúṣilọ́lá o. Ọmọ bàbá tísà Láwálì Ọláwépò Adélékè. Ọmọ ọba ní lọ́yọ̀ ọmọ ọba ní lọ́sọ̀pọ̀ ẹni ẹ bá rí ní ẹbí ẹ̀yìn tẹ́ ẹ bá kò lọ́nà ẹ bèrè wò. Yéyé mi Àdùnní o Alájà Kúdírátù. Òṣogbo ro kí sánilé èèyàn tí ó rébẹ̀ ọmọ tàbíra. Òṣogbo ro kí àṣálà ìlú aró dẹ̀dẹ̀ bí òkun ọmọ àrèpẹ̀tà. Àrèpẹ̀tẹ̀ mọ́gbẹ̀tà lọ́wọ́ mi ọmọ ẹlẹ́yẹ ilé aró. Ọmọ ẹ̀gà tuntun ní yàrá. Ọmọ ewúrẹ́ ọ̀nà kú ti ń jẹ lẹ́sẹ̀ ẹgbà ẹbí àgùntàn ọ̀nà kú ti ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ẹ̀yin lọ́mọ yèyé àtẹ́wọ́gbẹ́já. Àníyàn lábẹ́bẹ̀ ṣé níṣẹ́lẹ̀ ẹlẹ́bà wọn bá bẹ̀ yìí. Iye àgbẹ̀nìyàn ọmọ olóòlà ti ìsá kẹ̀kẹ́ àgbẹ̀nìyàn ọmọ olóòlà ní bàbàjà. Orúkọ àpè ènìyàn ọmọ bàyàmù ọmọ olùgbọ́n sáàkì jẹ ní àgbè ọmọ bàyàmù. Bómi ọ̀pọ̀ bá kú kí lọ́mọ ọlọ́ba òun wọn mèrè ìlú àgbẹ̀yìn ò lè búra gbẹ̀yìn ọ̀pọ̀ bá àtàn. Ẹ̀yìnkùlé gbọ́n lọ́ba àgbẹ̀sẹ̀ ojúlé bàbá ìlọ́ba lọ. Ẹ̀yin lọ́mẹ̀rin méjèlá akíbàbẹ̀ ni. Òpèlè ọ̀mẹ̀rin fìdí àgbà ọ̀mẹ̀rin fọlámi ọ̀mẹ̀rin fọláyàn ọ̀mẹ̀rin fọwọ́ ọláyàjọ ọmọ àjànàkú bìrù bàmbà. Pàǹdọ̀rọ̀ mẹ́ta ló so nípẹ̀ fún gbogbo lé. Ọ̀kan jòjòrò kọjẹsẹ̀ yẹ ó tó ti jẹ. Ọ̀kan ẹrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọba ó tòrò. Bómi ọba ọba tòrò kí lọmọ ọlọ́ba ó hù ọ̀mẹ̀rẹ̀ ìlú àbẹ. Ọmọ náà kan ìyàn kan tí ìtàn lọ́rọ̀ òkè ilé bọ́bá tàn fọ́ba tàn fújòyè. Ìgbọ́ kí ni mo Òṣogbo rò kí wù mí ná. Aró tí ń bẹ lọ́sọ̀gbò fi ń wù ní. Alájà Kúdírà o Òṣogbo rò kí o Òṣogbo rò kí o. Aró ń bẹ lọ́sọ̀gbò Òṣogbo rò kí o. Òṣogbo rò kí o Òṣogbo rò kí o. Aró ń bẹ lọ́sọ̀gbò Òṣogbo rò kí o. Aláàjì Lukman kò fowó radé àbùkù sínú ní akíyí kú ọdún. Báyà Adétọ̀mí wá kò fowó radé Umumu jáde ní akíyí kú ọdún. Rísíkàdù Adésàyọ̀ ní akíyí kú ọdún. Mọ̀dínà láti ìsàmọ́dún ọlọ́dún ayọ̀ lẹ́sìn máa ṣe. Alájà Kúdírà o. Aya Alájì Múrítádọ̀ Adédìran kò fowó radé. Tó ṣe bẹ́ẹ̀ tí ò sí láyé mọ́ o. Ọ̀run dẹ̀dẹ̀ kó dákun kó tẹ̀lẹ̀ kó níwà rere tó lọ. Mo dé ilé mo gbọ́ wípé mo rí ìtàlọ́gbó o. Àjọsùnkúnsùnkún o a ò rí bàbá tó jí. Ọlọ́run kò tẹ̀lẹ̀ fẹ́ èèyàn rẹ̀. Mo dé ilé mo gbọ́ wípé mo rí ìtàlọ́gbó.
Soroko ọmọ oníbẹ̀ àbúrẹ́ ọmọ alábàdá owó rẹ̀ mọ́ fìdílà kérébé tí ń bẹ lótùfẹ́ nílé bàbá yín iná kì í kú bẹ́ẹ̀ tó sọ́tò ibẹ̀ gangan ní bàbá yín tí ń fi bí ọyọ. aládùn ní ọ̀rọ̀ rẹ̀ ò ní sáré o Kúdírátù ọ̀rọ̀ rẹ̀ ò ní sọlọ́hún. àṣẹ ìsàbọ̀ ọdún ayọ̀ lè máa ṣe aládùn ní ọ̀rọ̀ yìí ò ní sáráyé. aládùn ní ọ̀rọ̀ yìí ò ní sáráyé o Kúdírátù ọ̀rọ̀ yìí ò ní sọ̀rọ̀.